awon afa wa ti won je awon afa oni sunna won yi khilafu to ba ta ko qur'an wa sunna won de so pe ka won yan be lori re shekhu muqayyim al-jawziya won so ro khilafu ti aise samu fa won yan lori re ninu tira awon aswaikul mursala khilafu to ta ko qur'an eri ko lo ba la bu keni ko won si pe gbogbo khilafu ta ni ani asal godo bara wa se koni kaluku ma ma ri ra won ani no ijtihad masala ijtihadiya ohun lo fi je pe ai takora wa nbe lokuru gba ti yan ba wa lori kini lori tori pe ta ba so pe masala ijtihadiya tele hadithi to wa tu se pe oni ihtimal o kotele yin sinu iru yen ni pe ta ba ko ni ruku sha dawole ni aba dawo si baya awon afa de ti salaye le sugbon olori sale jade le lori aba le jade eleye se masala ishadia ki de se nkan ta le se samu fa awon yan lori be na ni moludi o dani abi ko dani eleye se masala ishadia ta se samu fa awon yan lori ara ye le firi pe eniti ba npe awon eyan lo si bi pe ani ka sawa ko leni pelu awon khilafati to ta ko qur'an kama peru eni be ma o kilo ngbe wa fun wa manhaju al ikhwani ila na ikhwan muslimu pa awon ti won ja won ni bida ninu nkan ti won ma nse lati fi se yanran o na ni kini o na ni pe po e ri ba se po ni e ri ba se to ni eleyi ma njo awon ni bida roju ima mu won se ayagbangba sododo won de ma nlo lati tako ododo yin la wa fa wa ti won ja won fa oni sunna shekhuna salim fawdan hafizallah ninu tira won al ajwibatul mufida won ni ta ba fe ko awon eyan ti a fe wo pe ka po laisi aqidatu sahiha a le jokan yen pe ijokan ko si labe ki akida wa ko funyan lo yan na eri pe gba tolorun ba la fe ro yan omo na fi kinu qur'an olorun ba la ni tahsabuhum jami'a wa qulubuhum shatta eri po ero kon wa po ni o sugbon kon won se kini okun yele yele e de ri pe awon ti won ja won ni bidah ere tawon ma nsa ohun na ni pipo pupo la won fi nse osun ododo le fi ri pe ni ti ba npe awon eyan lo ti bi pe ki gbogbo asa wa po loju kan ka ki da wa o ba ya to abi teni kan ba nje oyi wa pe ani khilafu ti nbe laarin wa lo to khilafu o le tan o sugbon a fe ka ni samu pelu ra wa a fe ka sa ma samoju ko pelu ra wa ka ma bara wa se e mo pe ru eni be ilana awon ikhwan muslimun lo rin e wo hasan banna ibata san banna na de ohun na gbolohun to gbe wa ni pe anohun fe se izala ikhtilafu tin be laarin awon muslimi kele ima rira re sele o ni sunna ni ki to ma rira re sele ani koni kaluku sa ti le bara won se e de ri pe gbolohun yo ta ko oro anabi sallallahu alaihi wasallam anabi joyi wa pe satabtariku ummati ala 73 firqa kulluha fi an-nar illa wahida ninu hadithi ma nabi ni man yanshu minkum fa sayara ikhtilafan kathira fa alaykum bi sunnati anabi ni en to ba se mi pe laye nu yo yo ri ya pe nu to po se won pa nabi o so pe ka ba ya pa yen lo ko de so pe ka fi ya pe nu le ko ma lo be anabi o so be ko ni ka fi ya pe nu le ko ma lo be anabi o de se maduhu yapa tori pe yapa to ba ti tako ododo to ba ti tako qur'an to ba ti tako hadith anabi sallallahu alaihi wasallam aif a de so fe ni tin ba nbe lori re pe kare ma wa lori re a le jo sepo ara ikhtilaf ya o man awon fa man pe ni al ikhtilaf at tadabi gabi shek mun temi rahimallah bi won se shalaye le inu tira won ikhtilaf salat al mustaqim awon fa man bu ni awon fa yin la fi gba won ti won ba ja won salaf la tori awon sahaba to fi deri gbogbo awon aimatuna awon aimatuna awon afa wa ti won je awon afa oni sunna won yin khilafu to ba ta ko qur'an wa sunna
won de so pe kawon eyan be lori re Sheikhul Qayyim al-Jawziyah won so oro khilafu ti Aisha samu fawon eyan lori re ninu tira won asawaikul mursala khilafu to ta ko Quran eri ko Allah ba la bu keni ko won si pe gbogbo khilafu ta ni ani asal godo bara wa se koni kaluku ma ma rira won ani no ijtihad mas'ala ijtihadiyya ohun lo fi je pe aita kora wa nbe lokuru gba ti yan ba wa lori kini lori tori pe ta ba so pe mas'ala ijtihadiyya tele hadithi to wa tu se pe oni ihtimal o kotele yin sinu iru yen ni pe ta ba ko ni ruku shada wole ni aba dawo si baya awon afa de ti salaye le sugbon olori sale jade le lori aba le jade eleye se masala ise adia ki de se nkan ta le se samu fa won yan lori be na ni mauludi o dani abi ko dani eleye se masala ise adia ta se samu fa won yan lori ara ye le firi pe eni ti ba npe awon eyan lo si bi pe ani ka sawa ko leni pelu awon khilafati to ta ko Quran ke mo pe ru eni be ma o kilo ngbe wa fun wa manhaju al ikhwani ilana ikhwan muslimu iru yi ta fa kan tin se conference lasiko yi to se pe o afa yen kolon ba le kola ko ba tun afa yen se kolon ba le kola ko ba fona mo won awon oni bu won tori pon ma bu awon oni sunna ni ta awon oni sunna o laju sugba awon oni bu won sugba awon alaye iro orisirisi ti won fi n to awon eyan je ohun lawo o salaye.